Welcome to Palm TV, entertainment bubble. الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين ولا حول ولا قوة إلا بالله العظيم. إن حمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. All praise belongs to Almighty Allah subhanahu wa ta'ala. May the peace and blessing of Allah be upon Prophet Muhammad sallallahu alaihi wasallam. Today is another day. We are now on Palm TV at Tutor Garden, Ibadan. On our program, Islamic Law Question and Answer, our lecturer must be around today. Alhamdulillah Rabbil Alameen. This program is the program that contains Sharia in Islam, what is it Allah in the Quran Kareem and Prophet Muhammad sallallahu alaihi wasallam in Hadith. Then you can ask anything about your religion. You can join us on our platform with this number 080291069 or our email address basurkasim1@gmail.com. May Almighty Allah reward you abundantly. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ìkẹ́ àti ìgẹ̀ fún ìṣẹ́lá Ànábì wa Muhammad, ẹni tọ́lọ́run gbèdé kó lè bá jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé. Atúnkalẹ̀ kà sórí ètò ní òní ní iléeṣẹ́ Palm TV tọ́kalẹ̀ sí Tutor Garden ní ìlú Ìbàdàn lórí ètò tá a mọ̀ sí Islam Law Question and Answer. Olùdánilẹ́kọ̀ọ́ wa wọ́n ti wà níkàlẹ̀ táwọn fojú hàn gbogbo lé ní àìpẹ́. Ètò yìí ó ń ṣe gbogbo mùsùlùmí láǹfààní káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé kí Ọlọ́run kó gbàlẹ̀ sọ̀fà. A nídìí olùgbọ̀wọ́ lórí ètò yìí, a sì ń fẹ́ kí gbogbo wa kájọ gbé ètò yìí lárugẹ, especially lórí ètò tá a fẹ́ bẹ̀rẹ̀ nínú oṣù kínní sóṣù keje, ètò nípa opó. Account number àti fi síta kí àwa tọ́lọ́ ń bẹ́gi ọ̀là fún ká gbìyànjú láti máa ran àwọn tí wọn ò ní lọ́wọ́, especially àwọn opó àtọmọ òrukàn. Owó kan ò kéré láti 5 naira 10 naira 20 naira lọ bẹ́ẹ̀ 1000 2000 iye tí kálukú bá ní kọlọ́nkọ́ gbàlẹ́sẹ̀ fún wa. Ọlọ́run yọ́nú sí a ní ayé ń bí àtàlùkẹ́àmà, a sì ní disponsora fún programu wa yìí. Ọlọ́run kò ní dójú tí a. Hadhal barnamij yuqal Islamic Law Question and Answer yufiduna al-muslimina fil alami kafa wa nuridu inda agniya wa somali an yu'inunana hadhal barnamij fajazakumullahu khaira jaza. Kó tó di wípé a máa na yàyàn ètò lónìí, ẹ jẹ́ ká dókè lọ́nà. Bismillah. Welcome to Palm TV, entertainment bubble. Ẹ káàbọ̀ padà sí orí ètò lẹ́ẹ̀kan sí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ àti ìgẹ̀ fún ìṣẹ́lá Ànábì wa Muhammad. Ustaz wa Abdulrahman láti ìlú Sẹ́yìn Ìmọ̀yẹmí, wọ́n wà ní láti ìlú Ṣakí, ẹ má bínú, Òkè Ògùn kan náà gbogbo ẹ̀, wọ́n wà níkàlẹ̀ láti fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ ní òní. Kí Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san olóore. Ẹ bá ní sálámù sí gbogbo ilé náà. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Èyí tí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí lónìí iná ní kàríà. Bismillah. A'udhu billahi as-sami'il 'alim minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Allahumma 'allimna bima yanfa'una wa anfa'na bima 'allamtana innaka anta 'allamul ghuyub. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت علام الغيوب ولا حول ولا قوة أنت العليم الحكيم ولا حول ولا قوة إلا بالعلي العظيم. الحمد لله رب العالمين. akí gbogbo wa káàkiri gbogbo àgbáyé
ní àsìkò tó ń kálukú wa bá wà akiwa ní kíkí ọlá kíkí tó ju gbogbo kíkí lọ nínú ayé pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. èyí tí a fẹ́ mọ gbé ẹ̀wò ní ìrọ̀lẹ́ tòní òun náà ni ọ̀rọ̀ tó ṣe gbogbo ayé láǹfààní tí a sì rí láti tó òun náà ni kàríà, ọ̀rọ̀ nípa kàríà. Kí ni wọ́n pè ní kàríà? Òun náà ni ohun tí èèyàn dì lẹ́mìí láti jẹ́ nínú ayé. Mo fẹ́ dà báyìí, mo fẹ́ rí báyìí, ohun tí mo fẹ́ dà lọ́jọ́ ọ̀la ni, that is career. And this particular topic, the word career has been already defined, explained, viewed from different perspectives by different scholars. Lọ́dọ̀ àwọn ní psychology wọ́n sọ̀rọ̀ nípa tó ń pè ní career púpọ̀, léyìí tí ayò ní sí púpọ̀ fún mi. Ṣùgbọ́n according to Falaye, if I could remember, Falaye 2009, he defined the word career as the way by which the counselor helps the counseling to define his goals and to change his attitude, his or her attitude, in order to attain that particular goals. Ohun tí mo fẹ́ dà ní lọ́jọ́ ọ̀la, I want to become a doctor, I want to become a lawyer, an accountant. So àwọn kan wá wà tó yẹ pé area tí wọ́n ní àwọn náà ń pè ní counselor. Àwọn máa wá gbé ìròrí làákàyè ẹ̀bùn tó lọ́n gùn wọn máa gbé káyì láti lè fi ṣàlàyé báwo lè yóò ṣe ìrìn tí òfin ní kọsẹ̀ tí n tó fẹ́ dà yẹn tó fi débi goals yẹn, tó fi débi goals n tó fẹ́ dà nù ayé yẹn. Now kí wá tó mú ọ̀nà báwo la ṣe choose career kí n tó débẹ̀, ọ̀kan náà àwọn àgbàlagbà fà tí wọ́n ti lọ tí wọ́n kọ tíà à ń pè bàbá náà ní Sheikh Burhanuddin Az-Zarnuji. Bamba ni yonu sin. Bamba yonu sin. Baba na ló ṣe ta'limul muta'allim Sheikh Zarnuji. Ní introduction baba náà níbẹ̀rẹ̀, baba náà jẹ́ ó yé wa pé falamma ra'aytu kathiran min tullabil ilmi fi zamanina yajiduna ila al-ilmi wa la yasilun wa mimma nafihi wa thamarati yuharrimun lima annahu akhta'u at-tariqa wa taraku shara'ita. Gbogbo ẹni tó bá fẹ́ choose career, bàbá náà jó yé wa pé òun rí ọ̀pọ̀lọpọ̀ àwọn student, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lásìkò tá a wáyé yajiduna ila al-ilm, wọ́n pọ̀ tí wọ́n lọ ilé ẹ̀kọ́. Ẹja wo institutions wa Nàìjíríà, universities, àwọn yẹn pọ̀ mẹ́tọ́ ṣe admission, NC, polytechnics, monotechnics and any other, àwọn yẹn pọ̀ mẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn yẹn sì pọ̀ nílé kéwú, bẹ́ẹ̀ náà làwọn èèyàn pọ̀ lẹ́nu ẹ̀kọ́. Ohun tí bàbá yẹn sọnù lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tá a gbà akẹ́kọ̀ọ́, school ni, eléèkéwù ni, ẹnu kọ́sẹ́ ni, ó ní kẹsíran òun rí wọn tí wọ́n pọ̀ tí wọ́n ń kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n o wala yasilun, wọ́n ń lọ bẹ́ẹ̀ wọ́n sì ń padà bẹ́ẹ̀. At the end of the 4 years course, 3 years, 2 years, depends on the program téèyàn bá sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń lọ ilé ẹ̀kọ́, bí wọ́n ti ń lọ náà ni wọ́n ṣe ń dé. Bàbá yẹn jí wá pé wọ́n rí wọn that career, that goals still remain unachievable. Wọ́n rí achieve, wọ́n ọwọ́ wọn tẹ́ tó ń torí ẹ̀ lọ. Èèyàn lè lọ school, nǹkan méjì lèèyàn mọ́ torí ẹ̀ lọ. Bàbá ni wá jó yé wa pé nǹkan méjì téèyàn torí ẹ̀ kẹ́kọ̀ọ́ yẹn a máa wá hínà rẹ̀, a máa impend ẹ̀ fún wọn because of the two things they have already done. Kí ni nǹkan méjì tá a máa hínà? Ó ní wà mimma nafihi, àǹfààní tó yẹ kí ìmọ̀ ẹ̀yìn ó sì fáwọn ọmọ tá a jù lé kéwú, tá a jù sí school àbí tá a jù sẹ́nu ẹ̀kọ́sẹ́ yẹn, àǹfààní ìmọ̀ yẹn gẹ́gẹ́ a máa impend ẹ̀ fún wọn, ahẹ́nẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wà samarọ̀ ní benefit, manẹ́fíhùn òun ni certificate téèyàn máa gbà at the end of the day, ṣáádà ń lé kéwú, certificate ní school àbẹ́ni tó kọ́sẹ́ náà ni. Àmọ́ samaratul ilmi, benefit of knowledge, méjì ni nǹkan ọ̀hún. Àkọ́kọ́ ni certificate téèyàn gbà báyìí, ẹlẹ́ẹ̀kejì òun ni kí ni tó wá dànù ayé. Ẹlòmíì lè lọ tó máa gba certificate, ẹ kàn rí pé wọ́n ló ṣebí wọ́n ní wọ́n kọ́sẹ́ ni kò ní lè iṣẹ́ kí lọ kọ́, òun kọ́ tailoring,
ó lè mọ́ lè dá table mú ó lè mọ́ lè mú dá table mú ó sì ní certificate ó ti ní kan kò ní kan nù ó ní samaro ní certificate ó wá kù mànẹ́fì ó kù benefit fúnra ẹ̀ àti fún àwùjọ àwọn tí ń kó bá wa nù ẹlòmíín gba certificate wà láì tí ń tó gbà yín wúlò fún àtọ kò lè defend ẹ nínú school ẹlòmíín lè gba certificate báyìí tó ẹ bá ní wọn á proof tó gbà sọmọ tó fi ń gba wáyé a parallel out of 9 courses ṣe lè defend ní tó gbà nǹkan méjì ni wọ́n gbé jù lẹ̀ kí ni nǹkan méjì òun náà ni ó ní lèmọ anáwó àtọ àtọríkọ ọ̀nà tí wọ́n kọ́ gbà kọ́ ẹ̀kọ́ wọ́n ti gbé jù lẹ̀ ọ̀tára kò ṣara ìtọ̀wò wọ́n tó wọ́n ti gbé àwọn májèmú ẹ̀kọ́ jù sílẹ̀ gbogbo ẹni tó bá ti sin ọ̀nà ẹ̀tọ́ òní wà kúlù man àtọ àtọríkọ dọ́là fàlàyé náà lórí maksuda kọ́lá àwùjálà bí ẹ̀ bá ti sin ọ̀nà ẹ̀tọ́ báyìí ó sì gbé májèmú jù sílẹ̀ kàríà ohun tó fẹ́ dì láyé yẹn kọ́ gbàgbé ẹ̀ fàlàyé náà lórí maksuda ni goals ohun tó fẹ́ dànù ayé kọ́ gbàgbé ẹ̀ that is number 1. katuwa tó bọ́ sínú báwo la ṣe máa ń choose career according to the Islamic view táwọn scholars Islam sọ ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ó tún sọ̀rọ̀ tó wúni lórí nípa ẹ̀kọ́ ó ní al-muslimun la yaqra'un ó ní àwa mùsùlùmí àwa la lò láì kẹ́kọ̀ọ́ jìnnà àìkọ́ tó nǹkan àìkọ́ dójú àmì ọwọ́ nítọ̀ wà ń kọ́rọ̀ wù káti ẹ̀ pé ọ̀pọ̀ wa náà ti ẹ̀ ń skul náà àti ẹ̀ ń kẹ́kọ̀ọ́ à ń kọ́sẹ́ náà láàyè fọ̀hàmù àyè try láti gbọ́ àgbọ̀yìn ń tà kọ́ ẹlòmíì àwọn yẹn ń gbé nǹkan rù calculation bẹ lórí ẹlòmíì bẹ lórí ẹlòmíì ohun tó gbèrú yẹn masalu ohun ká masalu himar yahmilu asfaran àfijọ́ wọn dà gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni ọlọ́run gan ó bínú sírò àwọn yẹn bẹ́ẹ̀ ẹni tó mọ nǹkan tọ́ a ṣe pé ohun tó gbèrú yẹn kò màláyé ẹ̀ o burú kéèyàn má mọ̀ ọ ṣàǹfààní ju ohun tí ń bẹ nínú ọpọlọ tó wá lè utilize ẹ̀ yàní tó comprehend òun lọ́pọ̀ nínú student ilé kéwú school àwọn yẹn mọ̀ nǹkan ẹnu kọ́sẹ́ ọmọ ṣùgbọ́n mímọ̀ tó mọ̀ kò gbọ́ yé ọ̀tọ̀ ní kéèyàn mọ̀ nǹkan. àgbẹrùgbèsọ. lọ́lọ́run gan fi sọ fún anabi suleiman nínú alukur'an. alayhi salatu wassalam. ataynahu hikman wa ilman. wọ́n wa fafahamnaha suleiman. ọlọ́run láwa gẹ́gẹ́ lẹ́yìn gbà tí anabi suleiman àwa gẹ́gẹ́ lají kí n kí n yé ìyàtọ̀ mẹ́ láàrin rẹ̀ èèyàn lè mọ̀ nǹkan kó ṣe pé ntọ́mọ̀ yẹn kọ́ mọ́ gbàgbọ́ yé rẹ̀. ajé kò yé atúnfọ̀n lágbọ̀ yé. ajé ó yé ajé ọmọ àtúnwá fún lágbọ̀ọ́yé anabi suleiman. alayhi salatu wassalam. ẹni yìí tẹ̀síwájú ó ní wà ń fahimu tí wọ́n bá tẹ̀ tí wọ́n ń gbàgbọ́ yé ohun tí wọ́n kọ́ wa mùsùlùmí la yutabiqun àwò kí n practicalize ń ta kọ́. mo ti sọ níbi kan rí mo ní all this apply chemistry apply physics apply mathematics gbogbo àwọn tó bá lọ kọ́ àwọn professional courses báwọn kò yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wọn lọ gbé fún mú gbámàkàmú bí ní lecturer ó yẹ kí wọ́n lè lo ohun tí wọ́n kọ́ yẹn kí wọ́n lè practicalize ẹ̀ apply chemistry please and please area rẹ̀ dákun ẹ produce either syrup either capsule ẹ sì oògùn fáwọn náà kọ́mọ̀ jẹ́ pé oògùn táyà import wọlé ó yẹ kí mọ̀ ó débẹ̀ nínú tí ń bu àwọn mùsùlùmí kù tí ẹni sọnù àfààní scholar ní nínú Islam onítọ́ba tábà tiẹ̀ tún gbàgbọ́ yìí tá n kọ́ ó ní láàyè tọ́bi kún àwò kí n practicalize ohun tá n kọ́ ẹlẹ́ẹ̀kẹrin wọ́n ní wà ń tọ́bi kù tọ́ba tiẹ̀ wà ń lò náà láàyè sítẹ̀mì rú continuity gbà mùsùlùmí ló ní kó ṣe nǹkan dáhìn kan kó break up yọkàn dání so ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yìí káwa mùsùlùmí fura sí ọ̀nà wo làwa gbà choose career inshallah tabati òkè lọ́hùn dé a continue lórí rẹ̀. jazakumullahu khairan ẹja dókè lọ́nà. Welcome to Pan TV,
entertainment ọbọ. alhamdulilah ẹ káàbọ̀ látòkè lọ́nà ustaz bismillah. naam tí a bá ń sọ̀rọ̀ nípa kàríà àti mo tó ń pè ní kàríà òun ni tí mo fẹ́ dà àti mo ti ń gbé àwọn èèyàn ṣubú nípa nǹkan méjì. naam tá a bá wá fẹ́ choose kàríà gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́kọ̀ọ́ there are 8 ways according to Islamic view to choose your career. If you want to become what you want to become in the nearest future, there are 7 or 8. Tí a wá kó mẹ́jọ ìjọ sínú the word Islamic. Your goals, your objectives ó gbọ́dọ̀ wà Islamic in nature. ISLAMIC, that is 7 alphabets. Islamic. How Islamic? Àwọn alphabet lẹ́yọ̀kọ̀ọ̀kan lámọ̀ wá ṣàlàyé lẹ́yọ̀kọ̀ọ̀kan. The first I also stand for Islamic. The first I also stand for Islamic. Your goal, gbogbo ọmọ mùsùlùmí láyé tó bá fẹ́ choose career right from kékeré, bóyá òbí ẹ̀ ni o, bóyá òun fúnra ẹ̀ ni o, alágbàtọ́ ni o, ká jẹ́ kí gbogbo ohun tá a bá fẹ́ ṣe láì ká kọ́kọ́ bíṣẹ̀ lórí Islam. Ohun tí mo fẹ́ dà Al-Qur'an jẹ́ yà pé idkhulu fi silmi kaafa. Gbogbo kárí pé ibẹ̀ ni irú àwọn lèyìn ó ti jókòó rú pé ohun tí mo fẹ́ dà yìí ṣé ó bá òfin Ọlọ́run àtànẹ́bì mu. Sallallahu alaihi wasallam. Ohun tí mo fẹ́ ṣe yìí sọ bá òfin tọlọ́hun àtàní kí ni Kùránì sọ nípa nǹkan báyìí lápèjúwe kéèyàn kẹ́wò hàn in the nearest future I want to become an artist and àwọn tó máa draw àwọn tó máa yàwòrán according to the Islamic view pẹ̀lú àwọn ẹ̀rí hadith anabi Muhammad anabi jẹ́ ya gbogbo ya nǹkan yàwòrán tó bá dàlí kìyàmọ̀ gbogbo ń tọ́ yà wọ́n á pè ọ́ fẹ̀mí sí la tàbá wo orú kàríà yẹn ó lè wù yẹn but according to the lawgiver, the lawmaker is Allah, the lawgiver is Prophet Muhammad. According to the lawgiver, it is not Islamic in nature. Likewise, in the field of music, come Muslim can be career me o. I want to become a musician in the nearest future. Al-Qur'an la mo le pọ́nbélé nípa ọ̀rọ̀ orin ni mo fi ní gbogbo ntẹ́yìn ọba choose as a career èyàn kọ́kọ́ rí pé ṣé kìíní ìwà Islamic in nature, that is first letter which is I. Gbogbo ohun tẹ́yìn bá fẹ́ ṣe wà á kọ́kọ́ bèsè lórí pé kí ni ntọ́lọ́hun àtànẹ́bì sọ nípa rẹ̀, that is number 1. There are many courses like that. ọ̀pọ̀ kí n lo méjì as an example. The second letter is S. It's S. Your goal, my dear brothers and sisters and the viewers, the followers around the globe, your goal, your objective, your career must be specific in nature. Èyàn lè dá gbogbo nǹkan nù ayé, ó gbọ́dọ̀ wà specific. Ní àwọn ayé ìjọ́hun nígbà táwa náà ń dàgbà bọ̀, 4 departments lọ́wọ́ àtàwà bá. We have science department, we have art department, we have commercial department, and we have technology department. Then I could remember that 2005 tí mo wọ SS3 ni wọ́n tí mo mọ SS2 SS1 SS2 ni wọ́n sọ di mẹ́ta èmi bá nígbà náà. Tàbá mú department mẹ́ta under commercial department nìkan èèyàn lè dá gbogbo tí wọ́n ń dà ń bẹ̀ pé o sì commercial under commercial class èèyàn lè accountant I want to be an accountant. Also, I want to be a banker. I want to kò sí sí. Wàá choose ẹyọ kan tó bá wá mú yẹn wàá ṣiṣẹ́ towards the attainment of it. Your goal must be specific. Likewise, in art department, there are various departments, department under art. Ẹ̀yin bá jẹ́ Mùsùlùmí, London art, o lè London Islamic studies, o lè rìn. London pé language mo fẹ́ ṣe, language tó fẹ́ ṣe náà ó gbọ́dọ̀ wà specific. Òun náà ń di Yorùbá, òun náà ń di French, òun náà ń di kìnnìún èèyàn hẹ̀rẹ̀ yẹn lé mọ̀. Inú tí ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé òun ni pé góòsì wọn ò wà specific nínú ayé. Likewise in science,
I want to be under science mo fẹ́ di doctor mo fẹ́ di báyìí èèyàn wà èyí tó wà specific téèyàn bá fẹ́ bọ́ sí ẹ̀kúnlẹ̀ àgọ́ tó bá padà yá nínú tí ń sin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà nù. Number 3, which is the third letter, which is L. L stand for lucrative. Your goals in this life must be lucrative in nature. What does that mean? That is, it must be profitable. Gbogbo ntẹ yẹn bá fẹ́ ṣe láyé mọ ro alukurani gan yìí wà nínú alukurani pé inú suratul Quran chapter 28 verse 28 verse I couldn't remember the verse, but Quran chapter 20, which is suratul Qasas. Ọlọ́run ní wala tansa wabtagi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka minad dunya. Alukurani ó sọ fún wa pé ọ̀run nìkan ni ká wá. Kọ́ọ̀sì tí mo fẹ́ ṣe yìí o, I want to become a lawyer. Mo fẹ́ lọ read the law. Torí pé ó wà lucrative. Islam ò tako. Islam rin law rẹ mo gbàgbé the first letter, which is I. Ànábì ní èèyàn mẹ́ta ládájọ́ tí ń bẹ nú ayé. Méjì ọwọ́ náà ẹyọ̀kan wà lìjẹ́ náà. Allahu akbar. Either lawyer, either judges. Ànábì ní mẹ́ta ni wọ́n. Al-quddatu thalatha. Ithnani fi an-nar wa wahidun fil janna. Ànábì lè ọ̀kan nú wọn inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, either judges or lawyer, ẹyọ̀kan ni wọ́n wà lìjẹ́ náà, méjì ọwọ́ nú náà. Ìwọ wá gbé kalẹ̀ pé I want to become a judge in the nearest future. I want to become a lawyer in the nearest future. How am I going to do? What are the steps, prerequisite steps, which are so Islamic in nature? Láti gbé irú ẹjọ́ wo báwọn sì lè dá sí kí lọ́lọ́run kí l'Ànábì sọ. Islam ò tako to become a lawyer nítorí pé nínú kọ́ọ̀sì tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sá fún pé èpè pọ̀ ń bẹ́ẹ̀ lawyer and the judges ni. It is very lucrative. Islam ò sọ fún wa pé ká mọ̀ wà ń tọ́ wà lucrative, wà ń tó fi sáyé. Èèyàn lè ní kọ́ọ̀sì kan torí pé kọ́ọ̀sì yẹn wà lucrative in nature. Èrè ń bẹ́ẹ̀ Al-Qur'ani jẹ́ ó yé wa pé mo gbàgbé ìpín rẹ̀ nínú ayé. Wala tansa nasibaka minad dunya. Ohun tá a fún ọ fi wá ayé, ṣùgbọ́n o mọ́jìkọ́rọ̀ rẹ̀ ó dàbí àwọn kan. Quran chapter 2 nínú suratul Baqarah. Ọlọ́run ní wa minan nas ibẹ̀ nínú àwọn ìtọ́ gbé man yaqulu rabbana atina fid dunya hasana wa ma lahum fil akhirati min khalaqin. Gbogbo tí wọ́n ní gbogbo kọ́ọ̀sì tí wọ́n sì láyé ayé náà ni wọ́n fi wá tó bá dàlí kìyàmọ̀ wọn ní rí nǹkan kan dé bá. Èèyàn gbọ́dọ̀ rìnrìn àjò yẹn báwọn. Mo gbàgbé ayé mo lo ayé gbàgbé ọ̀run mo sì pé torí ọ̀run ni wo fi fẹ́ ṣe nǹkan kan nínú ayé. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana. tó ayé pé kọ́ọ̀sì rẹ wọ́n gba kí wọ́n ní ọkọ̀ duplex kọ́ mansion, at the end of the day Islam ò tako. That is third letter. The fourth letter is A. Islam. That is A. A means two things which are synonymous in meaning. We can call it apt, APT, or appropriate. Your goals and your career must be appropriate in nature. Ọgbọ́dọ̀ bá àsìkò mu, ọ̀kan ṣẹlẹ̀ rí láyé Ànábì sallallahu alaihi wasallam. Bóyá ìgbà tí Islam ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ gòkè bọ̀ wá tí wọ́n kó àwọn kan lẹ́rú. Islam jagun àwa kó àwọn kan, Ọlọ́run dá wa pọ̀ mọ́ wọn. Ànábì wa ní ohun tí wọ́n mọ̀ jẹ́ ransom fún wọn ni pé àwọn mọ̀ ọkọ̀ wọn mọ̀ ká, àwọn mùsùlùmí ò tí lè kọ́ wọn tí lè mọ̀ ká, kí kèfèrí kan kó mú mùsùlùmí 10 kọ́kọ́ lẹ́kọ̀ọ́ tó bá ti kọ́ tó lè kọ́ tó lè kà ó free. Come on, Lord. That thing is very appropriate. That all appropriate. Ó bá àsìkò mu. Gbogbo ohun tẹ́yìn bá fẹ́ sílẹ̀. Mo sọ níbi kan rí pé poverty will not cease in Nigeria. Yes. Until we Nigerians stop hoping that after the completion of my study, I must have the government opportunity. Then, poverty will not cease until we seize that particular statement. And he said, simply because Thomas nípa knowledge, it is more broader, it is more wider than mo fẹ́ kẹ́kọ̀ọ́, mo fẹ́ kàwé, mo fẹ́ kéwú láti fi kémi ní òfìdè yẹn nú ayé pé mo fẹ́ jẹun là ìmọ̀jú bẹ́ẹ̀ lọ appropriate under appropriate nìyẹn o. Inú àwọn ìdí téèyàn fi mọ́ kẹ́kọ̀ọ́ àwọn tọ́pìkì ọjọ́ mi nù tọ́lọ́run fún wa ní ẹ̀mí gígùn. Èèyàn lè kẹ́kọ̀ọ́ wọn ní izalatul jali an nafsi èmi gangan in order to move from the darkness of
ignorance. téèyàn bá kẹ́kọ̀ọ́ àwọn Yorùbá wọn pé bó ṣe wà wọn ọkàn lówó ni kò lè fi ìdígọ̀ kó o ẹ̀wọ̀n bí téèyàn wọ́ sí dé. téèyàn bá kẹ́kọ̀ọ́ yìí kẹ́kọ̀ọ́ kọ́kọ́ tí ì ní í ṣe pẹ̀lú owó tọba wa kọ́ tẹ́ tọ́lọ́mù bá fa àlùbáríkà sí falilahi hamdu. mọ̀rẹ́ ni tó lọ kọ́ nọ́ọ̀sì ó ní tóun lọ kọ́ yìí o láti lè fi wúlò fún àrò òun fọkọ̀ òun àtàwọn ọmọ tọ́lọ́mù bá bùn òun ò ṣiṣẹ́ mi kankan. That is appropriate. All appropriate is family, immediate environment, immediate family. Nítorí ntọ́lọ́ fi torí ẹ̀kẹ́kọ̀ọ́ ni èyàn mọ́ kẹ́kọ̀ọ́ irú àwọn tí ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ student yóò lọ yóò sì bọ̀ bẹ́ẹ̀ ẹ̀yin lè rí certificate lọ́wọ́ ẹ̀sùn bẹ́ẹ̀ ní orísun ntọ́lọ́ kọ́ torí pé ntọ́lọ́ kọ́ yẹn kò wá appropriate. Bẹ́ẹ̀ ni the 5th letter because of the time which is what? Which is M, Islam. It remains 2 letters. The 5th letter is M, which is measure. Your goals must be measurable. Specific that will okay. Pé ọgbọ́dọ̀ specific ọgbọ́dọ̀ mọ̀rún tó fẹ́ sí. Ohun tó fẹ́ sí yẹn tún wá gbọ́dọ̀ wà measurable. Mo fẹ́ kọ́lé lápèjúwe ó ti wá mo fẹ́ kọ́lé ilé lọ fẹ́ kọ́ àbí. Ó wá jọ wà measurable. Measurable tiẹ̀ ni pé how many báwo ló fẹ́ kílè rẹ̀ ọ̀gá tó fìtì rẹ̀ how many building stories 3 building stories ó ti wà measurable. àìwà measurable ọ̀pọ̀lọpọ̀ goals and career ọ̀pọ̀lọpọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ ó ń jí kí wọ́n lọ bẹ́ẹ̀ kí wọ́n sì bọ̀ bẹ́ẹ̀. torí pé wọ́n ní mọ tí wọ́n lọ sí òun ni torí pé tí nǹkan bá ti wà specific ọdẹ wà measurable yóò jí kí wọ́n mọ how to manage the time. èyàn lè manage time kìíní ti ń kọjá o àsìkò yìí nítorí kí n fi ṣe ní o ọ̀pọ̀lọpọ̀ student à ń fail níbẹ̀ because of the time. The 6th letter, which is I, it is intention. Intention, according to Islam, is very, very paramount in choosing your career. Gbogbo ń tà wá sọ látòkè ń intention lè bàjẹ́. Innamal a'malu binniyat. The Prophet Muhammad has reported to have said that. Action will be judged. I've been judging. Is still judging. Will be continuing to be judging according to the intention. Bọ́lọ́hún sì ṣe dáyé ìparẹ́ nù. Àníyàn la fẹ́ wò. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé poverty will not cease in Nigeria. Wọ́n lọ́mọ tó jí lóòrọ̀ kùtùkùtù nílẹ̀ Yorùbá. Ó wá jí ọmọdé ni o, ìyá rẹ̀ fẹ́ wẹ̀. Ó wá rí àwọn ẹyẹlé tó pọ̀. Ó wá ní mọ́ mi tí n bá dàgbà àwọn ẹyẹlé yìí máa pa jẹlẹ ẹ̀kọ́ kan, yìí máa pa àwọn jẹlẹ ẹ̀kọ́ kan. Àwọn Yorùbá ní orí àwọn ẹyẹlé yìí ò ní jẹ́ ó dàgbà. Ẹni tó ní intention bó ṣe ń wọ school lè wọ school tí n bá parí tí n bá di honourable lásán a máa kó jẹ ni wàláì kò ní débẹ̀ torí pàníyàn rẹ ti dàrú orí àwọn ẹyẹlé tí ó pàjẹ àwọn tálíkà ní àti ó pàjẹ tó bá padà yá ẹ̀ wọ́n ní jí ó débẹ̀ torí pé ó ti fail nínú àníyàn ká gbé gbogbo nǹkan sórí bọ́lọ́hún bá sì gbé kalẹ̀ ká jí kí àníyàn wa kó má ikhlas wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-d-din kárí pé gbogbo nǹkan bá fẹ́ sí gbogbo nǹkan bá fẹ́ sí káníyàn wò pí ọ lórí ẹ̀ torí pé àníyàn lè da gbogbo nǹkan rú Ànábì sallallahu alaihi wasallam Ànábì tún sọ ní àyè bòmí Ànábì ní kam min amalin yutasawwaru bi amali ahli an-nar bi ahli al-janna wa yasiru min amali dunya bi su'in niyya Ànábì ní ẹ mọ̀ wẹ́lú mi pé iṣẹ́ tí ń ṣe iṣẹ́ rí ni àfàìmọ̀ kú alájì ni òní wà àlìjánnà ìmọ̀ náwó sẹ́sì ó ní ṣùgbọ́n Ànábì ní ṣùgbọ́n ẹ padà rí pé inú nílẹ̀ ni nìyẹn wọ̀ tòun towó tòun tọ́lá tòun ti sàárà tó ṣe inú ayé kí ló fà bisu ènìyàn torí pàníyàn rẹ̀ bàjẹ́ àníyàn tó torí ẹ̀ sí bàjẹ́ Ànábì wa sọ nígbà kejì wa kam min amali yutasawwaru bi amali ahli an-nar ẹ mọ̀ wo sẹ́mi gbé kíni kò ní ládàkẹ́ tí ó gbà kò ní kíní kan àmà iná sẹ́ni ọ̀wà padà di tí ó gbé wà àlìjánnà bi husni an-niyya torí pàníyàn rẹ̀ dáa ẹja wúru òbí tí mo sọ lẹ́ẹ̀kan kéèyàn kan lọ pé gbogbo ọdún tí mo fẹ́ lò lọ́ndà nọ́ọ̀sì tí mo lọ kọ́ yìí mo fẹ́ fi tọ́jú àwọn fámìlì ẹ wúru àníyàn yẹn fámìlì ní òkú fẹ́ tọ́jú wàláhì Ọlọ́run lè sọ ọ̀dọ̀ síbítù mọ́ lọ́wọ́ nínú ilé ṣùgbọ́n lè pé kíni wọ́n gbọ́dọ̀ gbà mí ní kíní wọ́n gbọ́dọ̀ gbà mí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ gbà mí usage mo gbọ́dọ̀ ṣiṣẹ́ usage at the end of the day ó lè gba certificate kọ́ mọ́rìbì kẹ̀kẹ́ lọ àníyàn ẹ̀já mójútó the last letter is C which is consistency. Your goals, my fellow brothers and sisters, being a student, your goals, your career must be consistent.
consistency gbọ́dọ̀ wà ń bẹ̀. What do we mean by the word consistent? Pé èyàn gbọ́dọ̀ o ti lé kan kalẹ̀ báyìí o ti gbá òun yẹn kalẹ̀ tí mo fẹ́ dà ní wà wá ṣiṣẹ́ tó wọ̀sẹ̀ ní gbogbo gbà ojoojúmọ́ time by time. ìjọ tọwọ́ rẹ̀ bá tó tẹ̀ you now relax. Anabi sallallahu alayhi wa sallam anabi ni khayrul a'mal ma dima alayhi. Iṣẹ́ tó dájú tó lórí tí yóò ní àṣeyọrí ma dima alayhi òun ni tó bá ní consistent nínú tó bá consistent téyìn ṣe ní gbogbo gbà. Àdúrà kí o kéré báyà dùn àwọn fún yẹn Allah kò bá ṣe pé Allah ni wọn ni wọn ṣe téyìn bá ń sin gbogbo gbà yóò mú ní ẹjọ́ kan tí consistency ọba sí ní gbogbo níbi consistency ọ̀pọ̀ wa ń fail which being the last letter àwọn yẹn ń fail níbẹ̀ o ń padà sí I wrote mo kọ pamphlet kékeré kan I said be conscious of solat nígbà tí mo wà ní school kan tí wọ́n fẹ́ present kankan professor kan ló fẹ́ gbà yẹn kan mo wá sọ síbẹ̀ mo ní procrastination is not the only law it is not the thief of time. It also destroys one's life in totality. Procrastination, I say, wọ́n gbé àtẹ̀síwìf ní èdè Lárúbáwá. ń padà lọ nígbà tí màá padà kàwé mo fẹ́ rest díẹ̀ ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ àwa láyé ń pọ̀ abáyé tí wọ́n máa ṣe assignment yẹn fún ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn tó wà láyé institution yìí tí ń jókòó ọ̀pọ̀lọpọ̀ fail nù. Do the right time. Do the right thing at the right time. You have to make A while the sun shines. In you fail. Procrastination, it is not the thief of time alone. It also destroys man's life in totality. Padà sí tẹ́bárí gbogbo àwọn tó wà lókè lónìí wàláì wọn fi time wọn rárí lánàá. Consistency in bẹ́ẹ̀ni gbèsè ayé wọn. On a final note, an American obìnrin tó ń sáré lé Amẹ́ríkà yìí Wilma Rudolph ọmọ Amẹ́ríkà ni bó ti kulẹ̀ pé jẹ́ pé by ancestry by birth she was not an American pé ọmọ Kenya àbí nǹkan ni but American ni wọ́n bí sí. From Africa. When she was born, this Wilma Rudolph, when she was born paralyzed kò lẹ́sẹ̀ wọ́n bí wọ́n ṣe bí inú kò lẹ́sẹ̀ kan ẹsẹ̀ rẹ̀ cough báyìí tábà lọ kàtẹ́ rẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní dàgbà. She was asked by her mother one day, what you want to become in future? Kí ló fẹ́ dà, kí ló fẹ́ di? She replied, mo fẹ́ mọ sáré. Mo fẹ́ wà nínú ọ̀kan nínú àwọn tí ó sáré nínú ayé tí ó kọrin sí ń parẹ́. Ìyá rẹ̀ wà amazed. Wọ́n surprised bí ìwọ tí mo bí tọ̀ lẹ́sẹ̀. Olóhùn fẹ́ make record. Pé ohun tí mo fẹ́ ṣe nínú ayé ni pé èmi náà fẹ́ wà nínú àwọn tí ó sáré nínú ayé tí ó kọ wọ́n sì wà nínú ìtàn ayé pé lágbájá yìí náà ó ní ohun tó ṣe nínú ayé òun ni ó wá lẹ́sẹ̀ yìí ṣùgbọ́n she wasn't discouraged by her mother. Ibi tó pọ̀lọpọ̀ náà tí wọ́n fẹ́ ní ìwọ tó lẹ́sẹ̀ kan lọ máa ṣe kí ni ọjà gbẹ́nu kó mẹ́ ìyá rẹ̀ encourage ọ̀dà bóyá ká mọ̀ wúbọ̀. When she was age 9 wọ́n gbìyànjú dókítà kan padà sọ fún wọn pé kàn fọmọ ilẹ̀ kàn mọ́jẹ́ káwọn wọ́n try láti fẹ́ straight ẹsẹ̀ yẹn dókítà padà sọ fún wọn pé kò lè ṣe ẹ filẹ̀ ẹ̀kànjá broke ẹsẹ̀ yẹn ni ó jí kí yàrá ọ̀fẹ́ jákèmù náà ṣùgbọ́n ọmọ yẹn kò lose hope. When she was age 13 bí mo ṣe ń tó tẹ́ mo ṣe kánú ìgbà tó di age of 13 ó kópa nínú eré wọn àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ but unfortunately she became last ló gbé last position gbogbo eré tó sá last position tòun ti bẹ́ẹ̀ náà consistently continuously kò filẹ̀ kọjá mi bí mc yẹn. ọ̀pọ̀lọpọ̀ student ẹlòmíì ó ti gbẹ iṣẹ́ yìí ẹ̀yìn tí ẹ̀yìn lè má ó ti ẹ̀ yé mi kò sí kí ni wọ́n ń pè ń jẹ́ kọ́kọ́lọ́kọ́ fail. àárín tí pẹ́ẹ́ni tẹ́jọ́ jókòó tó yọ kọ́ yín the same lecturer the same class the same time the same course òun ni ò gbé wa látọ̀run wọn náà jókòó ṣe é ní gbogbo ìgbà. dọ̀pọ̀lọ́ rẹ láàmú láì yẹn máa mọ̀ òun lọ bá irú Wilma Rudolph yẹn. nígbà tí ó di age of 23 or 20 something ọlọ́run ti ní kẹsẹ̀ yẹn bó ti ń sáré pẹ̀lú ìgbìyànjú ẹ̀ ọlọ́run ní kẹsẹ̀ yẹn máa nà ọlọ́run ní kẹsẹ̀ yẹn máa pẹ̀lú àníyàn àti consistent tó ní. nígbà tí ó di Olympic 1960
Olympic 1960 ó wà nínú àwọn tó partake in the world record. She was the first female to win 3 golden pendants at once. Ó sáré ní ọdún kan, ọdún ẹyọ kan náà ó sì win ní 3 golden pendants lẹ́ẹ̀kan náà tí ọ̀sẹ̀ ní tó gbà rí inú ayé. Kódà láti gbà náà àti kanu history mọ̀ pé ẹlòmíì tó ti gbà ẹni tí wọ́n bí paralyzed leg tí ò lẹ́sẹ̀ kò lóṣì hope kí ló bí ìsórí rẹ̀ consistent ní gbogbo ìgbà tó ń ṣe. My fellow viewers ten gbọ́ wa ten tẹ̀lé wa tó o bá fẹ́ ṣubú síbi tó o fẹ́ ṣubú sí lọ́jọ́ ọ̀la tó o fẹ́ kí ìrìn àjò rẹ ó kórìn dé ibi tó o fẹ́ kórìn dé di méjèèjì tí Ọlọ́run ní kó tẹnu mi jáde dì í mú. Ẹni wọ́n bá sọ fún ọ pé ò lè jẹ́ èèyàn tó o bá ní méjèèjì yọ padà wá tọrọ lọ́dọ̀ rẹ lọ́la. Allahu Akbar. Ẹni wọ́n bá sọ fún ọ pé ò lè jẹ́ èèyàn ìwọ ìkíni ẹlòmíì wọn kàn máa mú lẹ́sìn wọn máa bá bá bẹ ìwọ tí wàá bẹ òlò lọ. tó o bá já kàn tó tẹ̀lé àwọn tá a sọ yìí your goals ojú wa Islamic ojú wa specific ojú wa lucrative òun gba bò wá bẹ́ẹ̀ ọ wá fi consistent bí ọ wá jí ká ní èrò clean Ọlọ́run yìí sí lẹ́yìn alábòsí alladina jahadu fina Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti lè strive to our own cause tó lè strive tí consistency ń bẹ nínú ìgbésí ayé rẹ̀ lánàá yà ní ọ̀sùnbùlá ni la lọ́dọ̀ àwọn àfọ ní balaga tọ́lọ́run bá lu ọ̀rọ̀ bẹ́ẹ̀ lánàá yà nà Ọlọ́run lu nǹkan méjì ó lu láàmù kọ́sàm arafi ìbúra ó tún wá lu nùnù tàkìd ọ̀rọ̀ yẹn lágbára nìyẹn bí gbàgbọ́ ń nà ó tẹ̀yìn tó wá ní wàhálà yẹn nà ó tọba kó mẹ́wọ̀n tẹ́yìn wá ní wàláì tàláì bílá ẹ̀yìn ti lọ nà ó jù sẹ́wọ̀n pé ti last one yẹn wo ojú gbogbo méjì yòókù lọ bẹ́ẹ̀ lọ́lọ́run sì sọ̀rọ̀ yẹn Ọlọ́run gbogbo ẹni wọ́n bá ti lè strive tó o bá ti lè tí consistency bá ti wà nínú ìgbésí ayé rẹ̀ Ọlọ́run ní wàláì lànàdìyàn náà ó di dẹ́dẹ́ máa lánàá fún un subhana rabbika rabbil izzati amma yasifun salamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin, may Almighty Allah reward you abundantly. Ẹ jẹ́ ká dókè lọ́nà ká tó padà sí orí ètò. Welcome to Palm TV Entertainment Turbo. Alhamdulillah rabbil alamin. Adúró ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run a sì bá lecturer wa tòní àbáwọn dúpẹ́ ìmọ̀nà Ọlọ́run ní jẹ́ kọjọba. Ẹ̀rí èyí tí wọ́n sọ fún wa yìí gbogbo àwọn tá a jẹ́ student àtàwọn òbí tá a fẹ́ rán ọmọ ní school ẹ jẹ́ kálukú wa ká mú tí a níbẹ̀ Ọlọ́run jẹ́ wúlò fún wa ní ayé ń bì kọ̀rọ̀ sàrẹ́ àti gbàgbà alkiyama. Afọ̀kọ́kọ́ irọ́ gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ̀ ń wá káàkiri àgbáńlá ayé nípa ètò yìí kákún ètò yìí lọ́wọ́ Ọlọ́run kún ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́ ètò tá a ti fẹ́ ṣe nípa ríró mùsùlùmí tó jẹ́ ọ̀lẹ lágbára tàbáwọn tó lọ ń sọ dopó lọ́sàn-án gan ẹ má jẹ́ ká gbàgbé lórí pílátífọ́ọ̀mù oríṣiríṣi ọ̀rọ̀ làwọn yẹn ti ń sọ màmá wa kan sọ̀rọ̀ pẹ̀lú ìgbà tí wọ́n lùsì ọkọ wọn bọ́lọ̀ ń ṣe ní káwọn mùsùlùmí kan ó dìde tí wọ́n rí ìrànlọ́wọ́ tí wọ́n bá di bílíọ̀nìà lónìí wọn ò ní gbàgbé àwọn tí wọ́n kún wọn lọ́wọ́ yẹn ẹ jẹ́ káwa mùsùlùmí ká máa ran ara wa lọ́wọ́ Ọlọ́run yóò ṣe dáadáa fún wa Ọlọ́run ó gbàdúrà wa iléeṣẹ́ Palm TV Ọlọ́run ní jẹ́ ó jóná Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ òkè lẹ́yẹ ń fọ̀n Ọlọ́run jẹ́ iléeṣẹ́ ọmọ lòkè sí pílátífọ́ọ̀mù wa Ọlọ́run ní jẹ́ ó dàrú Ọlọ́run ṣàlékún dáadáa wa Ustaz ẹ bá ní ṣàdúrà fún ètò tá a gbé kalẹ̀ yìí pílátífọ́ọ̀mù wa àti gbogbo àwọn followers wa lápapọ̀. tọ ní àkọ́kọ́ a kí àwọn alájí wa Muhammad Qasim Bashir olórí ọ̀dọ́ Ọlọ́run mọ dànkẹ́ ni wọn rú wọn dà láka ìrú ní tọ́lọ́mù bá ti bùn yẹn láka yìí tó sì bùn yẹn ní ahun ó ti tán méjèèjì Ọlọ́run gbà lára yín la ilaha illallah èyí tẹ́ wá gbé kalẹ̀ tí ẹ̀ka rẹ̀ ti ń pọ̀ níbẹ̀ náà láti ilé ké wà nítorí tẹlifíṣàn wà torí Ọlọ́run gbogbo ẹ̀yán yẹn Ọlọ́run jẹ́ ọ̀dà ọ̀rùn wọn yín lọ́wọ́ bá ti ń bá yín síbọ̀ Ọlọ́run mọ́sá pẹ̀lú wa ètò tí a wá gbé kalẹ̀ láti empowerment fún opó ọba tí wọ́n rìn àwọn aláàánú tí wọ́n rìn ẹ̀sìn lọ́wọ́ Ọlọ́run kó tarí wọn sí wa tí wọ́n tó ẹ pé wọ́n fowó wọn wọ́n fi ọ̀rọ̀ wọn fọlá wọn fi rin Islam lọ Ọlọ́run kó tarí wọn sí wa kó wá gbà ní ìbádà fún wa torí bọ́lọ́hún ọba ti tẹ́wọ́ gbà kò ní kankan sínú Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbádà fún wa la ilaha illallah wala hawla wala quwwata iléeṣẹ́ Palm TV ọlọ́mọdé òjò náà mọ̀jẹ̀ ọ̀dàrú òkè ní ìjà mọ́ lọ warafa'nahu bẹ́ẹ̀ látòrí ọ̀gá àgbà iléeṣẹ́ Alhaji wa Nurudeen tí kálíwò àwa co-staffs
tí àjọ ń ṣiṣẹ́ lápapọ̀ àtàwọn tí ń bẹ ń bí lónìí àtàwọn tí ò sí ọlọ́run mọ́jà gbúra burú síra wa ọlọ́run sá ṣàánú nìkọ̀ọ̀kan wa ọ̀làlá ilà December ń parí lọ àwọn yẹn máa bìlífù pé aburú a máa pọ̀ mbẹ́ ọlọ́run làwa nú aburú mọ́jà ilé owójó mọ́jà ilé ọjà lé wa o ọlọ́run síbi ọlọ́run gbà gbogbo àwọn àfáà tí wọ́n fi mọ̀ wọ́n lẹ̀ tí wọ́n dá sí ètò lórí platform ọlọ́run bá wà pẹ̀lú wọn àwọn bàbá professors and doctors ọlọ́run bá wà pẹ̀lú wọn níparí ọ̀rọ̀ ìmínà ìsàdúrà fáwọn òbí mi nílùú Zaki àwọn àfáà mi nílùú Zaki ọlọ́run bá wà pẹ̀lú wọn subhana rabbika bil'izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi. pẹ̀lú ògo Ọlọ́run ètò náà tó bá tún di ìjọ mẹ́jọ á tún máa tẹ̀síwájú Ustaz wa Abdulkadir Abdulwahab àwọn ni wọ́n bọ̀ wá sórí ètò tó bá di ìjọ mẹ́jọ ọlọ́mọṣá ìṣẹ́nu rọrùn fún wa kọ́lọ́nkọ́ yọ́nú sí gbogbo alápapọ̀ ó sì gbá lẹ́sìn fún wa wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Welcome to Palm TV Entertainment Hub.